Àṣà ìlà kíkọ ilẹ̀ Yorùbá. The Yoruba tribal mark culture. Gẹ́gẹ́ bí ẹ̀yà adúláwọ̀ kan tí ó gbajúmọ̀, àwọn ìran Yorùbá náà kò kóyan àṣà ìlà kíkọ kékeré rárá, pàápàá láàárọ̀ ọjọ́, nígbà tí ogun àti òwò ẹrú wọ́pọ̀ gan láwùjọ wa. As a renowned African clan, the Yoruba tribes also do not devalue the tribal mark culture at all, especially in the time past when war and slave trade was rampant in our land. Ìlà kíkọ jẹ́ àmì ìdánimọ̀. Pàtàkì rẹ̀ nígbà náà sì ni láti fi mọ ìlú, ìran tàbí ìdílé tí èèyàn ti wá bí a bá pàdé ní ilẹ̀ àjèjì látàrí òwò ẹrú tí à ń wí yìí. A tribal mark is a means of identification, and its significance then was just so that we can identify our states, clans, or tribes if we come across ourselves in the diaspora as a result of the common slave trafficking practice then. Bí ó tilẹ̀ jẹ́ wípé àṣà náà ti ń re òpin ìgbàgbé lóde òní, àṣà ara fífín ṣì wà digbí gẹ́gẹ́ bí àṣà ìṣaralóge tàbí ìṣaralọ́ṣọ̀ọ́. However, the culture is gradually going extinct nowadays, but the tattooing culture is still very much in our midst as one of our beautification cultures. Wọ̀nyí ni àwọn ìlà tí wọ́n ń fà nílùú Ọ̀yọ́. These are Oyo State's tribal marks. Àbàjà mẹ́ta, àbàjà mẹ́rin, àbàjà alágbélé, túré Ọ̀yọ́, pélé Ọ̀yọ́, gọ̀m̀bọ̀ Ọ̀yọ́, kẹ́kẹ́ Olówu àti àbàjà Olówu. Wọ̀nyí jẹ́ àwọn ìlà tí wọ́n ń fà ní ilẹ̀ Òwu. The aforementioned are the Owu land tribal marks. Àwọn ìlà tàbí ìlà ilẹ̀ Ẹ̀gbá. The Ẹ̀gbá land tribal mark. Àbàjà Ẹ̀gbá. Ìlà Ilé Ifẹ̀. The Ife tribal mark. Pélé Ifẹ̀. Ìlà Ìjẹ̀bú. The Ìjẹ̀bú tribal mark. Pélé Ìjẹ̀bú. Ìlà Oǹdó. The Oǹdó tribal mark. Ìlà Ìjẹ̀ṣà. The Ìjẹ̀ṣà tribal marks. Àbàjà Ìjẹ̀ṣà. Pélé Ìjẹ̀ṣà. Ìlà Èkìtì. The Ekiti tribal marks. Àbàjà Èkìtì. Pélé kan, pélé méjì. The Kogi State tribal mark. Ìlà ilẹ̀ Kogi. Ìlà Ìgalà. Ó yẹ kí a sọ níyìí wípé àwọn ìran Yorùbá tí ó wà láàárín àwọn ará Kogi kì í kọlà rárá o. Àwọn ẹ̀yà tó kù ni wọ́n ń kọlà. Àpẹẹrẹ wọn ni àwọn ará Ìgalà tí a fi ìlà wọn hàn níyìí. The Yoruba people among the Kogi clan do not have tribal mark except the other non-Yoruba tribe.